Ẹ káalẹ́ o, orúkọ mi ni Àníkẹ́. Ẹ káàbọ̀ sórí ètò ìtàn abẹ́lé. Ìtàn alẹ́ yìí ó dá lórí Olúrónbí tòun tìrókò Olúwẹ́rẹ́. Ẹ máa bá mi ká lọ. Àlọ́ o. Ní ayé àtijọ́, ní ìlú kékeré kan, eku ò ké bí eku mọ́, bẹ́ẹ̀ ẹyẹ ò sì ké bí ẹyẹ. Ọrọ̀ ajé àwọn aráàlú kò lókè mọ́. Gbogbo ìlú ti bẹ̀rẹ̀ sí ní dàrú. Pàápàá jùlọ àìsàn kan ń bẹ tí ń dà wọ́n láàmú. Ìyẹn sì ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọn ò gbọ́ pá, wọn ò sì gbọ́ po. Ìyẹn ní pé àgàn kúnlé, àgàn sì kókó. Nígbà tí wàhálà ìwà fẹ́ pọ̀ jù, tí ikún mọ́ ọ̀tún ti fẹ́ bọ́ sí tòsí, ní gbogbo àwọn obìnrin ìlú bá pinnu pé àwọn rè rí ìrókò nínú ìgboro. Nígbà wọ́n dọ́dọ̀ ìrókò, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ní akẹ́jọ́ dálẹ̀. Ìrókò sì ní, lóòótọ́ o, òun tán ṣòro yín, àmọ́ òun o, wọ́n á máa fi kan gbà kan ni. Kò sọ́fẹ̀ẹ́ lọ́dọ̀ òun. Ní wọ́n bá ní kò burú. Gbogbo ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní jẹ́jẹ́. Obìnrin míì jẹ́jẹ́ iṣu. Obìnrin míì jẹ́jẹ́ ọkà. Obìnrin míì jẹ́jẹ́ apẹ̀rẹ̀ obì. Àwọn míì tí ẹ̀ tún ṣe bẹ̀bẹ̀, wọ́n jẹ́jẹ́ ewúrẹ́. Alágùntàn náà ń bẹ ń bẹ. Àmọ́ obìnrin kan wá wà, ìyẹn tí à ń pè ní Olúrónbí. Ẹ fẹ́ pé ojú ọmọ pọ́n ju gbogbo àwọn obìnrin inú ìlú lọ. Ọ̀rọ̀ tí mo wí yìí nídìí, ìyẹn sì ni wípé Olúrónbí ò jẹ́jẹ́ ewúrẹ́, kò sì jẹ́jẹ́ àgùntàn. Olúrónbí jẹ́jẹ́ ọmọ rẹ̀ ni. Ó ní bí òkú bá ilé fún un ní tòun wá, ó lọ mọ òun ó fi ilẹ̀. Níní sódò lójú, ó ní, ó dùn lójú, ó tún fọwọ́ sọ̀yà. Ní wọ́n bá ní kò burú, ìwọ ló mọ ibi tí bàtà ti ń tọ́ lẹ́sẹ̀, ìwọ ló rọ ara rẹ̀ yé. Ní wọ́n bá kọrí ilé, gbogbo àwọn obìnrin bá sì bẹ̀rẹ̀ sí ní retí ìlérí ìrókò. Lóòótọ́, òwú bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ ni ìrókò. Lọ́mọ bẹ̀rẹ̀ sí ní wọlé tọ̀ wọ́n wá. Gbogbo òwò wọn bẹ̀rẹ̀ sí ní gbórí òkè. Gbogbo àwọn obìnrin yìí sì bẹ̀rẹ̀ sí ní mú ìlérí wọn ṣẹ lóòótọ́. Ọlọ́kà gbọ́kà rẹ̀ lọ, oníṣu, eléré. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní gbé ohun tí wọ́n pinnu pé àwọn ó gbé lọ. Eléwúrẹ́ náà mú ewúrẹ́ rẹ̀ lọ. Àmọ́ ìrẹ̀wẹ̀sì bẹ̀rẹ̀ sí ní dé bá Olúrónbí. Nítorí ọmọ tí Olúrónbí ní, ó ṣòro ó fi ilẹ̀. Ta ni ó fẹ́ fọmọ rẹ̀ lẹ̀? Àti wípé ọmọ yìí rẹwà pọ̀, ó yááyì, àpọ́nbépo rẹ̀ ni wọ́n sọ. Gbogbo bí ẹ bá ti rí Olúrónbí lẹ́ti rọmọ ní sọ kọ́ apá kiri. Nígbà ìrókò bẹ̀rẹ̀ sí ní da Olúrónbí láàmú, Olúrónbí bá ṣe ìpèsè iṣu tó ń tèso, ewúrẹ́ oríṣiríṣi. Ìrókò ní òsì tó kàn wọ́n, òun ní tó wọ́n fi gbogbo ohun tó kó lẹ̀ ṣe torí àpọ́nbépo rẹ̀ gan-an ni mo fẹ́. Torí ò sì lè gbogbo eléyìí fún mi. Olúrónbí bẹ̀bẹ̀ títí ìrókò sì fárígá. Nígbà òdìjọ́ kan tí Olúrónbí ń lọ tó pọn ọmọ rẹ̀ sẹ́yìn, bí ìrókò ti fa ọmọ yọ lẹ́yìn rẹ̀ nù. Lódì ní gbogbo èèyàn du ọmọ ẹ̀ lọ́wọ́ ìrókò. Olúrónbí sọkún títí ó bẹ̀bẹ̀, ó gbéra yílẹ̀. Ìrókò gbọ́ o. Ìrókò gbọ́ mọ́, ọmọ ti pòórá nù. Ilẹ̀ là, ọmọ sì pòórá wọ̀bẹ̀. Ní wọ́n bá bẹ̀rẹ̀ orin pé
olúkúlùkù jẹ́jẹ́ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́. Olúkúlùkù jẹ́jẹ́ àgùntàn, àgùntàn bọ̀lọ̀jọ̀. Olúróńbí jẹ́jẹ́ ọmọ rẹ̀ apọ́n bí epo. Olúróńbí o, join join ìrókò join join. Olúróńbí o, join join ìrókò join join. Bẹ́ẹ̀ni, ǹjẹ́ ẹ rí ẹ̀kọ́ kankan kọ́ nínú ìtàn yìí? Èmi rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ o. Ìyẹn sì ni wípé ká máa ronú jinlẹ̀ ká tó ṣèlérí fún ẹnikẹ́ni, pàápàá jùlọ nínú ìpọ́njú. Ó ṣeé ṣe kéèyàn rí ọgbọ́n mi kọ́ nínú ìtàn yìí. Ẹ ṣe á wò ó. Tèmi tí yín tòótọ́ Àníkẹ́, wọ́n tún máa mú ìtàn aládùn wá fún yín nígbà míì. Ẹ ṣé o.